mo ti sọ fún yín wọ́n sì máa lù yín pa wọ́n sì máa ṣe kí ni wọ́n sì máa lù yín pa. Nígbà tí mò ń sọ fún yín wípé ẹ dúró láàyè yín, ẹ má fò káàkiri, ẹ dá mi lóhùn, ṣe dáhùn ni ẹ dáhùn. Mo ní ẹ dúró ní àyè yín o, ẹ má káàkiri o, ṣùgbọ́n ẹ gbọ́, ẹ̀yin ìyá wa ẹ fò fẹ̀rẹ̀. I think this thing is not. I'm gonna leave this site now and come back. Yes. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ìgbà tí mo sọ fún yín pé kẹ́ ẹ dúró lókè ọ̀dẹ, ẹ̀yin ọmọ òkè ọ̀dẹ tẹ́ sá kúrò lókè ọ̀dẹ, ẹ̀yin ọmọ ọgbà, ẹ̀yin ọmọ àwo tẹ́ sá kúrò nílé. If you are not for KWARA State, wherever. If you are not them, you are not for them. Compliment of the seasons fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. I am telling you, if you are not them, you are not for them. Àwọn ìyá tí wọ́n rò bóyá wípé àwọn lè sá kúrò nílùú àwọn káwọn sá lọ sí Ìlọrin lọ́dọ̀ gọ́vnà Ìlọrin, wọ́n ti padà fi ẹgbà pankẹ́rẹ́ náà wọ́n pẹ̀lú ìjáàbù orí wọn. Àwọn ìyá were beaten up with the hijab on their head. Nítorí pé wọ́n lọ protest wípé wọ́n ń jí àwọn gbé, wọ́n jí ọkọ wọn gbé, wọ́n jí ọmọ wọn gbé. They left their hometowns and ran down to Ìlọrin lọ́dọ̀ gọ́vnà Ìlọrin. Wọ́n sá lọ fún ààbò. Fúlàní pa wọ́n, gbòòrò ń jí wọn gbé, wọ́n wá sá lọ sí ọ̀dọ̀ Fúlàní nílọrin. Ọmọ rẹ̀ wo ló máa ti ẹnu ìbọn jò? No, káwọn ìyá yìí sọ fún mi, because they believe they are putting on hijab. Oh, fine. Àwọn ìyá yìí pẹ̀lú hijab ni wọ́n nà wọ́n. Gbogbo àwọn àáfàá tí wọ́n bọ́ta tí wọ́n ń ṣépè fún alága Lamba. Ẹ̀yin Yorùbá tí wọ́n sì ń fi ẹ̀sìn kó yín ní ọpọlọ, orí yín ti yẹ̀. Gbogbo àwọn àáfàá tí wọ́n bọ́ta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún alága Lamba ní 48 hours, 24 hours, 32 hours. Where are they now? Pẹ̀lú ìjáàbù ni wọ́n fi ẹgbà sí ìjáàbù lórí yín. Àwọn plant new terrorists tí wọ́n ti plan kalẹ̀ sí Ìlọrin. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ tí rí fíìmù yẹn wò pé if you are not them, you are not for them. Àáfàá mélòó ló bọ́ta tó sọ̀rọ̀ wípé wọ́n nà yín pẹ̀lú ìjáàbù lórí? No, ìgbà tí alága Lamba tó ṣe content, gbogbo wọn ń fò bọ́ta, alága Lamba wọ́n máa respect kíní tó ń dàbò orí ni o, kíní kan mo dẹ̀ láìkì yẹn. Alága Lamba ó ti rí wọn lóní tébù Lamba, kò tiẹ̀ wò wọ́n wò, ó mọ̀ pé wọn ò jẹ́ nǹkan kan. Pẹ̀lú ìjáàbù náà yín nílọrin, wọ́n fi ẹgbà, wọ́n fi sí ìjáàbù kúrò lórí yín. Tell me the afa that came out to come and oppose it. À ń sọ fún yín wípé if you are not them, you are not for them.
tí ò bá ti ń ṣe Fúlàní tó bá wù ẹ́ kó lọ fi 25 yard ọ̀pá aṣọ kó lọ fi rán ìjáàbù ẹgbàá náà máa fi ṣí ìjáàbù lórí ẹ̀. Wọ́n ti program àwọn Boko Haram kalẹ̀. Now fídíò yóò ní gùn o, let's ask ourselves. Àwọn thugs tí wọ́n wọ government house wá na àwọn ìyá yìí, báwo ni wọ́n ṣe wọ government house? Ṣé wọ́n ní table àbí wọ́n ní chair àbí wọ́n ní office ní government house tí wọ́n ń gba salary ni? Ṣé wọ́n sọ fún wọn pé àwọn ìyá yìí ń bọ̀, wọ́n lọ dúró de àwọn ìyá yìí ní government house kalẹ̀ ni? Àbí wọ́n táwọn ìyá yìí dé ni wọ́n pè wọ́n pé wọ́n ti gbé ìjáàbù dé o, ẹ wá fi ẹgbà sí ìjáàbù lórí wọn. Tá bá ń sọ fún èèyàn ọmọ Yorùbá tẹ́ believe pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ká gba òmìnira, example lélẹ́yìí. Àwọn tí wọ́n bá bú wọn lórí íńtánẹ́ẹ̀tì lásán, wọ́n mọ bí wọ́n ṣe máa wá ilé wọn kàn. Wọ́n mọ bí wọ́n ṣe máa fọlọ́pàá gbé wọn lọ sí òkè Kúrá. Wọ́n mọ yẹ máa plan láàrin ara wọn pé ìwọ lọ tán wá. Wọ́n group oríṣiríṣi ni wọ́n ní. Wọ́n ti build the future terrorist kalẹ̀. Ẹ lọ tán wá. Wọ́n mọ bí máa jí yín gbé wọ́n yẹ jí ta lọ́lọ́run gbé. Government àbí governor Ìlọrin Abdulrasaq Abdulrahman ó ti bọ́ta. Ó lóun condemn bó ṣe nà yín o. Ó lóun condemn ẹ̀, ó ní kò dọ́ láyé democracy la wà. Ṣùgbọ́n láti bí 4 days, governor Ìlọrin kò tí ì rí àwọn guys yẹn arrest dépò tó máa prosecute wọn. The same way tí Gumi ń dáàbò bo àwọn terrorists, governor Ìlọrin Abdulrasaq Abdulrahman kò tí ì rí àwọn tí wọ́n nu àwọn ìyá yìí. Ẹ wo èjì àwọn ìyá yìí. Governor Ìlọrin kò tí ì rí àwọn guys yẹn arrest. First of all, how do they enter government house? Because government house kò jẹ́ pé wọ́n gbé sí títì wọ́n kàn bọ́lẹ̀ ní mọ́tò náà wọlé. Security wà ńbẹ̀. You can imagine that the police ọlọ́pàá tó wà ńbẹ̀ gan, ọlọ́pàá yẹn gan ò lè sọ̀rọ̀. Ọmọ Yorùbá ẹ jí lójú oorun yín. This is the time fún oníkálukú yín láti mọ nǹkan tó kù. Ẹ jí ní ojú oorun yín. They will not, if you are not them, you are not for them. Governor Ìlọrin Abdulrasaq Abdulrahman àti Fẹ́mi Yusufu wọn ò tí ì rí àwọn ọmọ yẹn track dépò tó máa arrest wọn dì sí. And do you believe they will arrest them? No. No. Àwọn future Boko Haram tí wọ́n máa dá ilẹ̀ Yorùbá láàmú, àwọn ni wọ́n ti prepare kalẹ̀ fún yín yẹn. Those are the future Boko Haram. Wọ́n ti gbé wọn kalẹ̀ fún yín. Àwọn ìyá yìí lọ protest. Now àwọn àfáà, if you see them coming out pé ó bú kinní kan, àfáà tó lọ fi ẹsẹ̀ dá ẹbọ nù. Tọ́mọ láwọn ń jà fún ẹ̀sìn. Àfáà yẹn rí nísìnyí o wípé pẹ̀lú jáàbù lórí ni wọ́n fi ẹgbà dá bátànì sí yín lára. Wọ́n nìkan nínú yín ṣubú fàyà gbálẹ̀. Gbogbo ẹ̀ là ń gbọ̀n. Wọ́n lára ẹ̀yìn ìyá yẹn wọ́n nìkan nínú yín ṣubú ó fi àyà gbálẹ̀. Àwọn àfáà tó máa ń ranjú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fálága lámbà. Ó máa ṣe gbá ni, ó máa ṣàwo ni, ó máa ṣe kòkò bàbá àṣàṣùn ni, ó fi kíní ṣe kọ́ńtẹ́ǹtì. Kí ni wọ́n á pè kíní tó ń dàbò orí dúdú yẹn? Ó fi jẹ jàbù bàbà àbí jàbù bòǹbò, ó fi ṣe kọ́ńtẹ́ǹtì. Where are they now? If truly they are fighting for that religion that they claim they are fighting for, if tẹ́ ẹ̀ bá jẹ́ kó rí yín pé ẹ̀yin ọmọ Yorùbá wípé wọn ò fight fún religion yẹn, if kó bá wùn ẹ́ kó lọ wọ jàlábíà mẹ́jọ papọ̀. If you are not part of them, that's their secret court. You are not among them. Àwọn ìyá yìí Yorùbá ni wọ́n. Àárí àfáà kankan kó bọ́ta pé wọ́n nà wọ́n pẹ̀lú ìjáàbù. Àárí àfáà kankan. Governor Ìlọrin gan ò tí rí nǹkan kan ṣe dì sí láti bí 4 days.
ìyá yìí bọ́ tàǹgbé placard, they are harmless protesters. Gbogbo ọmọ Yorùbá anywhere tẹ́ bá wà, eléyìí ò kì í sọ pé Yorùbáwùyí nìkan kó máa sọ̀rọ̀, anywhere you are. Àwọn embassy tó wà nílùú yín níbi tẹ́ bá wà, ẹ máa bá wa send àwọn fídíò yìí sí wọn. Dandan kọ́ ni kó gbé eléyìí 2 minutes àbí 1 minute video yẹn, ìwọ fúnra rẹ̀ lè gbé. Ẹ kọ petition tẹ̀lé lẹ́yìn. Gbogbo ìlú tẹ́ bá wà, ẹ máa fi petition sí. We need governor of Ilorin to prosecute those guys. These are old ladies, for God's sake. Àwọn ìyá yìí 70, 60. Wọ́n jí ọkọ wọn gbé. They cannot talk. Wọ́n jí ọkọ wọn gbé. And there's no freedom of speech in Nigeria. Wọ́n jí ọkọ wọn gbé. Wọ́n jí ọmọ wọn gbé. Fúlàní ń pa wọ́n, gbòòrò ń pa wọ́n, wọ́n sá kúrò nílùú wọn, wọ́n wá sá lọ sí Ìlọrin lọ́dọ̀ Fúlàní. I told you guys. Ẹ̀yin ìyá yìí mo sọ fún yín. Nígbà tẹ́ ẹ sá lọ sí Ìlọrin, mo ṣe show live show náà ni mo ṣe. Yorùbáwùyí lórúkọ mi. Mo ṣe live show, mo sọ fún yín mo lè máa tẹ́bọ̀ ńbẹ̀ ni. Kò sí ọmọ rẹ̀ kankan tó wà nínú ìbọn. Kò má expect ṣé ẹ̀tù ló fẹ́ kójọ́ ọmọ rẹ̀ ni àbí àyà àbí ọ̀tá. Nígbà tí gbogbo yín sá lọ sí tẹ́ ẹ sá lọ sí Ìlọrin tí wọ́n ń pè yín lógun léńdé. I told you guys. Mo sọ fún yín. Tí ìgúnlẹ̀ sí Ìlọrin, gbogbo wọn ti ń lọ ṣe fídíò. Àwọn àfáà tó wá ṣe fídíò fún yín jọ yẹn. Jọ́ta ẹ lọ sí Ìlọrin. Àwọn àfáà yẹn dà lẹ́nu, wọ́n máa lù yín pa. If care is not taken, wọ́n rẹ́dí àti lu gbogbo yín pa tí ò dẹ̀ sí nǹkan tó máa ti díẹ̀ jáde. Wọ́n rẹ́dí àti nà yín kí ti yín bàjẹ́. Wọ́n ti build àwọn ọmọ yẹn kalẹ̀. Àwọn bàbá wọn ni wọ́n ń yọ ẹ̀yìn lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ọmọ wọn rẹ́dí àti ní àwọn ọmọ yín lára. Go back. Go and defend your territories. Tó bá pọ̀ mọ̀ kan ló ṣẹ̀yìn ládùúgbò, ẹ mọ bí tẹ́ máa mórúkọ ọmọ yẹn lọ títí ẹ máa bàjẹ́. Ẹ̀yin Ìgbónà, gbogbo ọmọ Ìgbómìnà pátápátá. I want to know, ṣé kò sí àwọn tí wọ́n ṣoríire nílùú Ìgbómìnà ni? Ṣé kò sí àwọn tí wọ́n kàwé nílùú Ìgbómìnà? Why must Fulani always be the governor of Kwara State? Why? Why? Why tó jẹ́ pé Fulani ló máa jẹ olórí ní Kwara State? We are the prominent Igbominas. We are the elite Igbominas. Ó ṣe sáwọn ìyá yìí lẹ́nìí, àwọn ìyá wa ni wọ́n nà yìí. By the time tí ẹ̀yin náà bá máa di èjì àwọn ìyá yìí, wọ́n máa fìbọn fọ́ orí yín ni. If you refuse to stand up and speak up now. Tẹ́ bá kọ̀ láti dìde, láti defend the territory yín, gbogbo ẹ̀yin Ìgbómìnà, tó bá continue báyìí, kékeré ni tí wọ́n ṣe fún Àfọ̀njá. Ayé Àfọ̀njá yẹn kò tíì sí internet. Kò tíì sí bomb. As time goes on, pẹ̀lú àwọn ọmọ tí wọ́n lè mú pankẹ́rẹ́ dání máa ná àdúrà àwọn ìyá yìí. Àṣẹ irú àwọn ìyá yìí gbọ́dọ̀ sọ̀rọ̀ kéèyàn fún wọn lésì. So yẹ kí irú àwọn ìyá yìí sọ̀rọ̀ kéèyàn lè fún, kó lè wojú wọn dá wọn lóhùn padà pé kinní kan. Àwọn ìyá yìí ni wọ́n nà ní ẹgba, ni wọ́n nà ní pankẹ́rẹ́. Come on. Ilẹ̀ Yorùbá, ojú yín máa bó tí ẹ bá rẹ́dì láti ṣe the needful. Ẹ̀yin náà ṣáà gbọ́ nínú ìwé wọn wípé olórí wọn gan ó pa ìyá ẹnìkan, ó pa bàbá ẹ̀. Ọmọ òbínú kò jà, ó padà ra sọ́ọ̀lẹ̀ lásán fún jẹ ni. Tí ẹ bá wá sọ́ọ̀lẹ̀ lásán, in either way tẹ́ bá mọ̀ láti fi gbára yín kalẹ̀, ìyá máa jẹ yín o. Ẹ̀yin tẹ́ sì jẹ́ ọ̀dọ́ nísìn, ẹ̀yin náà máa padà dàgbà, ẹ máa di èjì àwọn ìyá yìí. Àwọn ìyá yìí náà ṣe sisi rí. Tẹ́ bá wá di èjì àwọn ìyá yìí, ẹ wá rí ṣégeṣège ìyà jẹ, because àwọn ọmọ yẹn eyín wọn ti mú dáadáa. Wọ́n á lè pa yín tó bá ṣe wù wọ́n.
Now tell me, àwọn àfáà tó máa ń gbìyàn lọ sókè kúrá tó máa ń jà pé ó bú ṣìláàmù wọ́n ọmọbìnrin yìí àṣìbẹ̀rẹ̀ Ọlọ́run ó bú ṣìláàmù. Where are those ọbú ṣìláàmù àfáà? Torí ìjáàbù lẹ lò sórí o. You are not among them. Yorùbá, wake up. You are not kí n ṣe ara wọn. You are not for them. Tó bá wọn ẹ lọ sí China, ní gbogbo factory tó wà ní China kó bẹ́ẹ̀ fi hàn jáàbù. Ẹgbà ló máa fi gbé jáàbù yẹn kúrò lórí ẹ̀. Kò lè sí àfáà kan tó máa dìde sọ̀rọ̀ fún ẹ. Yorùbá wuyì tí ò mọ ìsìlámù yìí ló máa dìde sọ̀rọ̀ fún ẹ. Yorùbá wuyì yìí náà ló máa dìde sọ̀rọ̀ fún ẹ. Where are those àfáàs? Àwọn wèrè tí wọ́n ń pariwo lórí TikTok níjọ́ kìíní àná. Alága ọlọ́mbà ó fi jòdù bóbù. Obìnrin, èèyàn àpọ́nlé lobìnrin nínú ìsìlámù. Èèyàn àpọ́nlé lobìnrin nínú ìsìlámù. Alága ọlọ́mbà ó fi jòdù bóbù. Ó fi ṣe kinní kan. Ẹ lọ gbé ní afẹ́ ní 48 hours. Ẹ̀yin táyé yín ti yẹ̀. Ẹ̀yin tí gbogbo ayé ló wò yín. All eyes on you guys. Fọ́tò mi nínú yín kò tí mọ̀ bí tó ti dé. Ìmí nínú yín mọ̀ bí táwọn fọ́tò yín ti dé. Àtàwọn fídíòs yín tẹ́ fi ń tọ̀mẹ́ǹtì àwọn èèyàn. Mọ̀ bí tí àwọn èèyàn táwọn èèyàn tí wọ́n ti gbé yín tìràbàyé èdè. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá. Tẹ́ ṣe rò pé torí ẹ̀sìn lẹ ṣe fẹ́ dúró fún òmìnira. Ìyà máa jẹ yín gan o. Ìyà máa jẹ yín, ẹ tún máa jẹ. Wọ́n máa lù yín pàgbẹ̀yìn ni. And nobody will see anything. Governor Ìlọrin kò ní sọ pẹ́kẹ́ tayọ wípé òun condemn ẹ̀. Nǹkan tí wọ́n ṣe yẹn kò dáa. Tó lè jẹ́lú òyìnbó làwọn ìyá yìí ti ń protest. Kí ẹnìkan wá gbé ẹgbá kó máa na àwọn ìyá yìí. Kí governor kan wá bọ́ta wípé nǹkan tí wọ́n ṣe òun condemn ẹ̀. Ayé democracy la wà. Governor Kumo, Governor New York. Àwọn obìnrin complain pé àwọn ò like bó ṣe di àwọn mú lásán. Odidi sitting governor. Wọ́n make sure wípé ó kúrò lórí oyè. Ó impeach ẹ̀ pé ó di obìnrin mú. Ó dẹ̀ ní bó ṣe máa ń kí àwọn obìnrin nìyẹn. Àwọn èèyàn obìnrin. When they tell you ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ náà, ìlú Ìlọrin kì í ṣe ìlú àgbákò ni. When they are deceiving you, kì í ṣe ìlú fìtínà, ìlú orí ibú ni. Amẹ́ríkà tí ò ṣe ẹ̀sìn, tí ọ̀run bá wà lóòótọ́ nínú Amẹ́ríkà tó protect obìnrin, tó protect ọmọdé, tó protect àgbàlagbà, tó defend àwọn tá jẹ́ pé immigrant ni wá, àti ìlú tí wọ́n ti ń kírun, ìlú fáfáfá 24 hours wọ́n fi ń kírun ni. Ṣùgbọ́n tí wọ́n na obìnrin tí ò dẹ̀ sí ìdájọ́ òdodo. Ìlú wo ló jìn sí náà ní méjèèjì, wo ló súnmọ́ àlùjọ náà irọ́ tí wọ́n ń pa. These women were beaten up. Àwọn guys yẹn ẹ wá àwọn pictures wọn, àti ń get àwọn kọ̀ọ̀kan nínú àwọn pictures wọn. Ẹ̀ǹtẹ̀ bá ná àwọn pictures wọn, pictures ẹ̀gbọ́n wọn, pictures àbúrò wọn, pictures àwọn family wọn, relatives wọn, àwọn tó máa ti níyàwó nínú wọn, àwọn ọmọ wọn, get them for us. Ẹ̀yin tẹ́ mọ̀ petition kọ, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé petition lé lórí. Fídíò yìí kó rìn. This video must go far. President Putin gbọ́dọ̀ rí. Àwọn president tó bá gbádùn. President Donald Trump. Tuale olórí ogun ó gbọ́dọ̀ rí. President kí lórúkọ ti Burkina Faso ó gbọ́dọ̀ rí. President China gbọ́dọ̀ rí. President Korea ó gbọ́dọ̀ rí. Gbogbo àgbáyé ẹ bá wa send àwọn fídíò yẹn sí wọn. Let them know the situation of Nigeria, especially Ìlọrin.
most especially ìlú Ìlọrin, that you cannot protest. Wípé wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n máa fi igi lù ẹ́ pa ni, wọ́n ti fẹ́ lù àwọn ìyá yìí pa. Àlùjọ́nà ọ̀rọ̀ wo? Àlùjọ́nà irọ́, wọ́n parọ́ kú, ó dìde tó jì sí náà tó sún máa rí ìjẹ̀nà irọ́ tó jìnà sóòótọ́ ni. Irọ́ tó jìnà. Let the Alphas, let them come outside. Let them come and talk about these women that were beaten up. Ẹni kan wá sọ̀rọ̀ nípa àwọn ìyá tí wọ́n nà yìí. Wọ́n jí àwọn ọkọ wọn gbé. If you have not watched it, let me play it for you. Let me play it for you. Where a video showing a group of men attacking women who were protesting near the state government's house in Ilorin has sparked outrage online. The women were protesting against the constant bandit attacks and kidnappings of their family members in the state, demanding government intervention before they were brutally flogged by the men. This video might be distressing to some viewers. Let's take a look. Àwọn ìyá tí wọ́n káwọ́ sókè, wọ́n ti kó àwọn tán lókè ọ̀dẹ padà sílé. Kábíyèsí ọba Mufútáwù Àkànbí ìlú Fẹ́mi lóyè ti wà lórí oyè lókè ọ̀dẹ. Ìlú Fẹ́mi lóyè Àkànbí ọba Mufútáwù ti wà lórí oyè lókè ọ̀dẹ padà sílé. Mo sọ fún yín jọ yẹn, mo ní ẹ má ọmọ ọba ò kí ń lọ dúró sábẹ́ ọmọ ẹrú. Mo sọ fún ẹ̀yin ìyá yẹn, ọmọ ọba ni wá lókè ọ̀dẹ. Kíá inú mi dùn wípé 80% náà pè mí pé Yorùbáwùyí àwọn ti padà sókè ọ̀dẹ. Kábíyèsí wa ti dé, ìlú Fẹ́mi lóyè Àkànbí ó wà lórí oyè, gbogbo ara kìkì action, ó ti wà lórí oyè báyìí. Ẹ̀yin wá sì dúró, ẹ believe pé ìjáàbù orí yín máa save yín. Na lie, they play. Ìjáàbù orí yín ò lè save yín kó má lù yín pa. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìjáàbù orí yín government Ìlọrin governors house lẹ́ ń wò yẹn. Ìlọrin governors house àbí government house òun lẹ́ ń wò yẹn. You believe your hijab will save you. You believe your name Ìyá Kadija, Ìyá Ramoni will not save you. If you are not them, you are not for them, they are not for you. No Alpha will come out wọn ní sọ̀rọ̀ because olè ni wọ́n, because lù yín pa kí wọ́n lè gba gbogbo ìlú yín ló ń ṣe wọ́n bí wọ́n ṣe gbà lọ́rin. Because lù yín pa ni wọ́n lè gbà lù yín ló ń ṣe wọ́n. Mo ní ẹ padà sílé, mo sọ fún yín, mo ní ẹ máa lọlé. Tọmọ ogun yín bá ṣẹ̀yìn, tọmọ kọ́kọ́ yá ládùúgbò, ẹ mọ bẹ ṣe ń dá sẹ̀ríà fún wọn. Wọ́n wá wọlé, wọ́n fẹ̀sìn tàn yín. Wọ́n fẹ̀sìn ẹ lọ jẹ nǹkan kalẹ̀, ẹ wọ́n lẹ̀, ẹ dàkọ sílẹ̀. Ọmọ tó nà yín yẹn jẹ́ kọ́wọ́ ẹ wú kó bẹ́ dànù. Àwọn bàbá wa wọ́n ní má fọwọ́ kan mọ́ mi tí wọ́n ń lò nígbà yẹn. Tó bá bàtà wà lọ́tọ̀, wọ́n ti gbáyàn létí rí tó jẹ́ wípé wọ́n gbé onítọ̀hún wá bẹ̀bẹ̀ ni. Ọwọ́ ẹ wú bembe báyìí ni, bembe ni ọwọ́ ẹ wú. Ó gba ẹnìkan létí ni wọ́n lọ sí etí yẹn. Ọwọ́ ẹ wú mi fẹ́ máa go deeper ni. Búrẹ́dì náà fi ṣe nígbà yẹn tá wà lọ́tọ̀. Búrẹ́dì náà fi parí iṣẹ́ ìtọ́ lọ jù sínú omi. Bí búrẹ́dì ṣe mú mi yóò tó ń wú báyìí lọ́wọ́ tiẹ̀ náà ń wú. Àwọn ọmọ tó nà yín yẹn ó yẹ kí láti ṣùgbọ́n ó ti parọ́ fún yín. Wọ́n lè máa lọ sádùjọ náà kí ìyà jẹ yín kú láyé kẹ́ lè bá lọ sádùjọ náà. Àdùjọ náà táwọn ò lè lọ. Tí wọn ò lọ rí tó wá fún wa ní pé nǹkan tó ṣẹlẹ̀ ládùjọ náà ni. Àwọn tó yẹ pé láti bí ìjẹrin yẹn ó yẹ kọ́wọ́ wọn ti máa jẹrà díẹ̀díẹ̀. Kọ́wọ́ wọn ti máa gbàgbé pé Ọlọ́run
kò sí ẹnì kankan ò ní dájọ́ kankan, kò sí ìdájọ́ kankan níbi kankan, kò sí ìdájọ́ kankan níbi kankan, ìdájọ́ kankan ò sí, má ẹ̀ka anybody parọ́ fún ẹ, kò sí ìdájọ́ kankan níbi kankan. Tí èèyàn bá gbá ẹ létí ẹyọ kan, ó gbá ẹ létí ọ̀tún kan tòsì sí, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Tí èèyàn bá ti gbá ẹ létí ẹyọ kan báyìí, wá máa ba sílẹ̀ ìjàmà kó fọmọ ní orí. Etí tó gbá ẹ̀yìn ẹ̀wọ̀ máa fi rọ́ọ̀bù pa, orí tiẹ̀ náà tó fọ́ wọ́n máa bá fi báńdéèjì dé. A máa kí ẹ sọ́rí, ìwọ náà máa kí sọ́rí, ọ̀rẹ́ mi àmì ìdẹ má bínú, má bínú, títí mo gbẹ̀yìn. A máa wá explain later. You go explain tire, no evidence. Kíní kan torí ẹ̀ mo ṣe gbẹ́ ilé tí ọ̀rẹ́ mi ìwọ náà pẹ̀lẹ́, èmi náà fẹ́ kó tutù mo ṣe fún ẹ ní àmà lórí ìpẹ̀lẹ́. Ṣé báwo ni ṣorógì mu, báwo ni ṣó tutù? Yes, bó yẹ kí ayé wà nìyẹn. Wọ́n máa ti gbá ẹ létí wá bá bá sílẹ̀ ìjàmà kò fọ mọ́nítọ̀ òun lórí. Tọ́run bá wà, èèyàn kò kí ṣe pé èèyàn kan ló máa wà nínú náà. If you are telling me Yorùbá wuyì wá wọ náà, ṣé èmi nìkan ni màá wà nínú náà ni tí náà bá wà? Èmi ní kókó, I will see people like me tàjọ máa wọ náà. I will see people like me. Lè wà nínú náà sí kábàárà alága, kábàárì sí àlejò, kábàárì sí àmàn. Àmọ́ aláwọ̀ tó máa kọrin fún wa nínú náà pàápàá. Yes, kúkú máa wà ń bẹ̀. Gate man máa wà. Wọ́n máa wọ̀n yá yìí sí, wọ́n ná wọn. Ẹ̀yin ọmọ ìgbómìnà tó bá wù yín kẹ́ dìde kẹ́ demand fún ìgbómìnà state kẹ́ kúrò ní abẹ́ governor Ìlọrin. Stand up, demand for ìgbómìnà state. Ẹ lè kúrò lábẹ́ governor Ìlọrin. He is governor Ìlọrin o. If you don't know, gómìnà Ìlọrin ni. Gómìnà Ìlọrin ni Abdulrasaki Abdulramoni. I want to know how popular, powerful, and educated and mọ̀yànmọ̀yàn tí gbogbo ìlú gómìnà jẹ́. This is the time we have to know. We need to know. Ẹ jẹ́ ká gbọ́ báwọn ìyá yẹn ṣe ń bẹ̀bẹ̀. Wọ́n jọkọ̀ wọn gbé, wọ́n jọmọ wọn gbé. Governor wa bọ́ta. I condemn, this is the, kò tí ẹ̀ sọ́dà pé ní news ni mo kàn ká ní nínú pépà kan. We condemn, this is democratic, this is democracy time. Anybody can protest. Okay, where are those guys? Where are they? Where are they? Wọ́n na àdúrà àwọn ìyá yìí. Àti ṣíra yín àti sọ̀kalẹ̀ yín dáadáa. Ọwọ́ alálẹ̀ ìlú gómìnà ló kù sí o. Ẹ̀yin ìyá ẹ máa lọ́lé. Ọba Mufutau ti wà lórí oyè. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ ẹ máa lọ́lé. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ ẹ máa lọ́lé. Ọba Mufutau ti wà lórí oyè. Àkọ́bí Ìlúfẹ́mi lóyè ń bẹ lóyè. Ìlúfẹ́mi lóyè kábíyèsí bàbá o. Ẹlẹ́sà Òkè Ọdẹ. Ẹlẹ́sà wà lórí oyè ẹ máa lọ́lé. Ẹ máa lọ́lé ẹkú Ìlọrin wọ́n lù yín pa ní. Àlùpà mọ̀kú náà máa fi wọ́n máa lù yín tí máa yẹ̀. Ẹ wo jáàbù pẹ̀lú jáàbù ni o. Wọ́n fi ẹgbà wọ́n fi ṣí ìjáàbù dà. Ẹ wo upcoming Boko Haram ní. Àwọn tó máa disturb àwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la ní. Wọ́n ti plan sí wọn kalẹ̀. They are the upcoming bandits. Àwọn upcoming terrorists tó máa terrorize àwọn ọmọ yín lẹ́yìn ọ̀la ní. Gómìnà if you refuse to stand up. These are the upcoming bandits. Àwọn agbésùnmọ̀mí tó máa padà jí àwọn ọmọ gbé lẹ́yìn ọ̀la ní. Àwọn tí wọ́n lè nà ẹ pé jàlábíà ló wọ̀. Jàlábíà ló wọ̀. Anakumulai salamu alaikum. Anakumulai. Ẹ pé jàlábíà ló wọ̀.
jàlábíà yẹn náà ń gbé abẹ́rẹ́ náà ń gbébọn sí ìjáàbù ní kò wá sí àáfàá kan àwọn àáfàá tí wọ́n ru ẹrù sórí tí wọ́n ń bú alága lámbà bọ̀bọ́ kan tó ṣeré pẹ̀lú Fẹ́mi Adébáyọ̀ wọ́n bà ayé bọ̀bọ́ yẹn jẹ́ dè ní tó jẹ́ kí ẹlẹ́hàá act níbẹ̀ wọ́n wọṣọ ẹlẹ́hàá níbẹ̀ a rí àwọn àáfàá tí wọ́n gbé ẹrù sórí tó ń bẹ̀rẹ̀ sí ní bọ́ta wọ́n gbọ́dọ̀ gbé kinní yẹn wálẹ̀ ni wọ́n bà ayé bọ́ọ̀lù yẹn bóyá ó gba lóhùn ni bóyá ó gba gúrúmì ni bóyá ó gba kọ́múlé láǹtà ni tó fi ṣe móvì yẹn wọ́n bà ayé bọ̀bọ́ yẹn jẹ́ dè ní wọn ò jẹ́ kí fíìmù yẹn bọ́ síta. Now aṣọ yẹn lẹ́nìkan wá wọ̀ yìí because that person is from Ìfẹ́lódùn ọmọ gómìnà ni ọmọ Yorùbá ni ìgbómìnà we are Yorùbá people ọmọ Yorùbá ni aṣọ yẹn lẹ́nìkan wá wọ̀ yìí tí wọ́n wá ń fi ẹgbà orí ibú tí wọ́n fi ká ẹ̀wò ìyá ó di fùrọ̀ mú bóyá ọkọ ẹ̀ ò ná rí o wọ́n fi ẹgbà ká ìjáàbù lórí ẹ̀ ànàfà kankan ò bọ́ tàṣù wọn ò ní sọ̀rọ̀ ògùn gbọ́ sọ̀rọ̀ kẹ̀ Yorùbá lẹ́yìn àwọn fẹ́ pa gbogbo yín tán wọ́n lè gba ilẹ̀ fún àwọn ọmọ wọn tó ń bọ̀ ni let's go ahead. ẹ wò wọ́n ẹ wò àwọn olórí ibú ọmọ òfò bí wọ́n ṣe ń na àwọn ìyá oníyà pẹ̀lú ìjáàbù lórí if you believe ìjáàbù will save you wọ́n á lù yín pa Ọlọ́run wọ́n máa lù yín pa níbi tẹ́ wà yẹn it's a planned game wọ́n máa lù yín pa ní and nobody will speak for you. ẹ ráwọn ọmọ wọn ẹ̀gbọ́n èdè kíní wọ́n rí àwọn upcoming Boko Haram nìyẹn wọ́n ti plan wọn kalẹ̀ fún yín ọmọ Yorùbá wọ́n ti plan àwọn upcoming Boko Haram wọ́n ti plan wọn kalẹ̀ fún yín. wọ́n ti plan àwọn upcoming Boko Haram wọ́n ti plan wọn kalẹ̀ fún yín go ahead. pẹ̀lú ìjáàbù lórí even ọlọ́pàá ò lè sọ̀rọ̀ this is a policeman kò lè arrest wọn because bó ṣe wà yẹn wọ́n ti fi Kùránì búra o àwọn ìyá tẹrí yẹn wọ́n ọ̀nà wọn o àwọn ìyá ó dàbẹ̀ ni pé kinní kan mú wọn lẹ́yìn wọ́n bá wọn fi sóòrò wọ wọ́n bá wọn fi rọ́ọ̀bù wọ ni pankẹ́rẹ́ tẹrí tí wọ́n ń ṣe yẹn gbogbo ewo tó mú àwọn ìyá yẹn lẹ́yìn o ni wọ́n ń bá wọn ṣe tó bá dọ̀rọ̀ court ẹ máa rí àwọn lọ́ọ̀yà àwọn pẹ̀lú súùtù tó ti gan wọ́n á gbé súùtù yẹn bọ́ta báyìí wọ́n wá defend wọn àwọn tó pa Deborah 35 SAN 35 SAN Senior Advocate of Nigeria ni wọ́n bọ́ta tí wọ́n defend àwọn tó pa Deborah tó bá lu àwọn ìyá yìí pa àwọn lọ́ọ̀yà ti dúró kó lù wọ́n kó kú báyìí Yorùbá ni wọ́n tó bá lù wọ́n pa àwọn lọ́ọ̀yà tó máa defend wọn ní kóòtù ti dúró. This is a Nigerian policeman he cannot say anything tó fẹ́ ó fẹ́ káṣọ bọ́ lọ́rùn òun ni tó bá sọ̀rọ̀ jù ń sìn aṣọ máa bọ́ lọ́rùn ẹ̀ ni ẹ sọ̀rọ̀ jàre ẹ lù wọ́n dáadáa. ẹ wojú ọmọ lórí ibú ọmọ òfò yìí èbéèyàn kan ló bí eléyìí tá bá ń sọ fún wọn ẹyẹ jẹ́ kó ọmọ lọ sílé ọkọ lọ́mọ ọdún 8 tó bá ti ṣe menstruation àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì lọ ṣe ilé ọkọ ni ọmọ tó lọ sílé ọkọ lọ́mọ ọdún 8 kò ní mọ sex tó yẹ kóhun prevent gbà tó yẹ kó dókó kò ní mọ̀ gbà tó yẹ kó dókó kò ní mọ̀ gbogbo kó téèyàn ń dókó léèyàn fi ń bímọ wàá dò mí kò fẹ́ ṣe enjoyment for pleasure ni wàá mọ bí wàá ṣe prevent ẹ̀ ṣùgbọ́n ọmọ tó lọ sílé ọkọ lọ́mọ ọdún 8 báwo ló ṣe fẹ́ prevent irú àwọn ọmọ olórí ibú yìí láti wá sáyé báwo. Now as you are watching me put yourself in the situation of these women's children. Ìyá tí wọ́n fín ní ẹgbàá lọ́rùn yẹn kó wá jókòó kó wá wò ó wípé kí ìyá yìí wá jẹ́ pé ìyá yìí ló bí ẹ tó bá pé ìyá yẹn ló bí Ọlọ́run ṣe ìyá mi ti kú. I don't want to talk
bí wọ́n bá ná ìyá mi báyìí tí wọ́n bá ná ìyá mi lọ́hùn ṣe ìyá mi ti kú. Kí n wà ní ọmọ ọdún 10 kí n dàgbà kí n rí fídíò yìí pé èèyàn náà ìyá mi báyìí onítọ̀hún ti di àáfàá kí rògbòn ẹ̀ tó kó máa wọ́lẹ̀ lẹ̀. Ọlọ́run ló máa dájọ́ o tó ti ẹjọ́ bá wà ní kó ti di pásítọ̀ kó ti di born again. Ọlọ́run ló máa dá Ọlọ́run ló máa dá Ọlọ́run ló máa dá Ọlọ́run nìkan ló kù tó máa dá Ọlọ́run ló máa dá. Wàá náà yá mi no kò tiẹ̀ ní ìṣẹ̀lẹ̀ náà bóyá ayé mi tàbá wá ìyá tó dẹ̀ bí mi ló tún máa tún mi bí o tàbá tún wá sáyé mi tó bá ya wèrè pẹ̀lú ìyá mi ògún gbọ́ I don't want go that side. Wèrè máa pẹ́ni tó ń wò wèrè náà máa fi ń wo wèrè. No àfáà will speak for you. Yorùbá ni yín wọ́n máa lù yín pa níbi tẹ́ sá lọ yẹn. Ẹ̀yin mo kéde tẹ́ wà láàrin wọn ẹ máa lọ sókè ọ̀dẹ padà. Ìlúfẹ́mi lóyè ti wà lóyè. Ìlúfẹ́mi lóyè wà lórí àga. Àkànbí Ìlúfẹ́mi lóyè ló wà lórí àga. Lókè ọ̀dẹ mọ́ lókè ọ̀dẹ. Ẹ̀yin máa gbé kú ẹ̀kún o. Ọ̀nà jẹ́ yìí náà gbé. Wọ́n jí yín gbé lágbé kú ẹ wá lọ́rin. Ẹ rò bí ẹ máa rí shade. Ẹ rò bí gọ́vnà lọ́rin máa sì kí ọ̀yin. Irọ́ lẹ̀ ń pa gọ́vnà lọ́rin ò lè sì kí ọ̀yin. Gọ́vnà lọ́rin Abdulrasaki Abdulramoni àti Yusuf kí ló lóun jẹ́ ọ̀ lè sì kí ọ̀yin. Ẹ fi wọ́n lẹ̀. Wọ́n bí àjẹ wá. Sí ìnà àdó tí people kan bàbá wá. Ìyá wọ́n ti fi ẹgbàá sí ìjáàbù lórí ìyá yìí. Wọ́n ti padà fi ẹgbàá. Ẹ fi wọ́n lẹ̀. Ọlọ́pàá ló ń ṣe ẹ fi wọ́n lẹ̀. Màá mi mo dúpẹ́ Ògún gbọ́ wèrè máa pẹ́ni tó ń wò ó. I don't want to talk abeg. Wọ́n bí àjẹ wá. Sí ìnà àdó tí people kan bàbá. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀. Ṣé bàbá ìjọ Yorùbá ẹ have close look at him. Ṣé ọmọ yìí ẹ jẹ́ kí n gbéra mi kò nìyí. Ṣé ọmọ tẹ́ ń wò yìí sójọ Yorùbá nítorí Ọlọ́run o ọmọ tẹ́ ń wò yìí sọmọ yìí jọ Yorùbá lójú yín. Ṣé Yorùbá lélẹ́yìí lójú ẹ̀yin tẹ́ ń wò ó sójọ Yorùbá. Sójọ Yorùbá lójú yín kò ń ṣe Yorùbá. Gbogbo àwọn onítàn òfò tó máa ń sọ̀tàn Aláàfin ju Ọ̀ọ̀ni lọ Ọ̀ọ̀ni ju Aláàfin lọ. You see them talking about this, they will not talk about it. Wọ́n ń bẹ̀rù ayé wọ́n ń bẹ̀rù ẹ̀mí wọn kó má ṣàkùrákù sí wọn. Wọ́n ń bẹ̀rù kó má pa wọ́n. Wọ́n ń bẹ̀rù kó má jí wọn gbé. Funny enough bàbá mi kó tó kú ó láyé là gbé má bá wọn ní plan pé wàá pààyàn o. Ó ń torí ẹni tó rán kó lọ pààyàn tó bá succeed láti pa onítọ̀hún máa kú. Ó lẹ́ni tó rán yẹn òun náà máa kú. Ìwọ tó rán yàn ìwọ náà máa kú. Kò sẹ́nìkan tó máa gbé sá láti kékeré mi ni pé èèyàn máa kú kò kí ń jọ mí lójú. Because àwọn tó wọ́n bí mi wọ́n fi kíní yẹn kọ́ mi. Bàbá mi tó bá sọ pé bàbá mi ẹ fún mi lówó kíní kan máa ṣú ẹ tó bá ti di pé òun ń kùn ẹ àwọn á fún ẹ lówó yẹn. Tó bá ti sùn bàbá mi máa mówó yẹn kúrò lọ́wọ́ ẹ. Tó bá di àárọ̀ bàbá mi máa bèrè lọ́wọ́ ẹ pé owó táwọn fún ẹ lánàá dà. Tó ń sọ pé ẹ fún mi mi mẹ́ni tó mọ̀ bàbá mi máa sọ fún ẹ pé báyé ṣe rí nìyẹn o. Má lé owó lálejò o. Torí tó bá ti dà báyìí wàá dà á lẹ́ni o. Everybody ń bẹ̀rù kó má bàa pa wọ́n máa ṣe.
ìgbà náà ń pa ẹnìkan kò kí ń pàwọ́. Gbogbo bó ṣe ń wo show mi tí ń bí ẹ pé wàá ṣe kinní kan, ogun gbọ́ mi ní dé báyìí. Tó bá wá jẹ́ tó yó, orí àárẹ̀ ló máa wà. Wàá súnké wájú, wàá súnké lẹ́yìn, wàá rọ lọ́wọ́, wàá rọ lẹ́sẹ̀, wàá tún wá fọ́ lójú. Tó máa ní ọmọ àlè yẹn ti dé, ọmọ àlè ní Yorùbá wuyì, ọmọ àlè yí padà wálé. Wàá máa jẹ̀gbé ara ẹ lójú ara ẹ ni. Àṣẹ Elédùmarè ni, kì í ṣàṣẹ èèyàn. Ẹ̀yin olórí burúkú ẹni òfò. Ìyá yìí lò jáàbù débẹ̀ o. Ìyá tẹ̀ ń wò yìí, ó lo ìjáàbù débẹ̀ gbà tó rí ẹ tí ẹ tó jẹ mórò. Bá ń gbọ́ wàá jẹ mórò, bá tí ìyá yìí jẹ mórò dojú ẹ̀, ìjáàbù fò dànù. Ó jẹ mórò, ìjáàbù fò lọ. This was horrible. In a statement on Monday, Kwara State Governor Abdurrahman Abdulrazak condemned the attack on the women, stating that peacefully protesting is a democratic right and that the government seeks to distance itself from the incident as it does not represent the administration's values. I mean, this was, it's good to see that the governor has distanced himself from this particular incident, but it was just alarming to see where did those hoodlums, I call them hoodlums, obviously. Where did they come from? I mean, I'll take this one and I'll come to you, Ayo. Meanwhile, families of 5 construction workers kidnapped in Kwara State 2 weeks ago are pleading with Governor Abdurrahman Abdulrazak to intervene as bandits demand a 500 million naira ransom. The workers, including 2 staff from the State Ministry of Works, were abducted on December 15th at a government construction site in Ishin local government area. Speaking at a press conference in Ilorin on Monday, the family spokesperson said the kidnappers have refused to negotiate with them and are insisting the state government must handle the negotiations with emotions running high. Wives and children of the victims broke down in tears during the briefing, describing their ordeal as deeply traumatic, and you can understand why. The families are appealing for urgent government intervention, stronger security on construction sites, and welfare support as many households face hunger and uncertainty. This is so sad. 500 million. Just 500 million. Yes. So let me go back to the first story and just both stories side by side, because it's a thing they were protesting peacefully. Well, I mean, just asking for intervention based on the fact that people are being kidnapped in Kwara State. They were not armed, the women. They were in tears. They were vulnerable. They didn't show, there was no show of force. They were not violent. They were appealing. Say, we are poor people and don't have anything. We've tried our best. Please come to our rescue is what they were asking for. Nigeria is set up in such a way, when you look at it, to discriminate against the poor and vulnerable. Yet the Constitution provides for the protection of these vulnerable people in society. Correct. But it seems like we eat up the poor, we eat up the vulnerable, we don't protect them, we do a disservice to them. And that's what played out in the government house. So the question I want to ask this morning is, what were hoodlums doing in the government house? Was it that the security operatives could not prevent them from coming in? But how can I ask that question when security operatives, you see policemen in uniform watching as these men, hoodlums, harassed the women who had come to just plead with the government to have mercy on them because they don't have the resources to keep funding an industry that is, that hasn't been tagged as terrorists. And so whilst I am happy that the governor has spoken out, it's not enough, OG. You cannot just distance yourself. Their faces are on the screen. They happen in government house. In front of they the can find house. those people. If he wants to demonstrate the seriousness of his speech, let us see some arrests. Absolutely. Let us see some prosecutions. Yeah. Let us see some people facing, Facebook. Who sends how did the hoodlums gain access to government house? The beggars believe that's supposed to be one of the safest parts in Ilorin, in Kwara State. Yes. How did they get access there? How did they operate and harass those women for a length of time without being accosted, arrested, or taken to the police station? Those are the questions we want to ask. And then finally,
quickly to the point around kidnapping. Can we fix this problem? It's a pervasive problem around the country. We talked about last week, the government, the administration has tagged terrorism as, kidnapping as terrorism. So we hope that now that it has so been defined, we'll begin to see action in actually apprehending these kidnappers and not continue to fund an industry by paying of ransoms. Yes. We have to take them down, ensure that 2026 people can move around in KWARA State and its environs without the fear of being kidnapped and asked to pay sums of money that you've not seen in your entire generation. It's absolutely unfair. 500 million naira ni wọ́n béèrè lọ́wọ́ àwọn ìyá yìí. 500 million naira. Ìyá tẹ̀ ń wo ìṣó ní 100 million naira l'account. Àwọn agbésùmọ̀mí béèrè 500 million naira. Ṣùgbọ́n àwọn ìyá yìí believe pé because àwọn lo hijab àwọn máa save àwọn. Wọ́n lọ sí government office. Wọ́n lọ sí government office. Wọ́n lọ sí government office. Wọ́n lọ bá governor lọ́rin. Kó help wọn, kó assist wọn. Àwọn ọmọ tí wọ́n ti build, àwọn upcoming bandits tí wọ́n ti build kalẹ̀. Wọ́n bọ́ta, wọ́n dà wọ́n ní ẹgba. The hijab can never save them. Hijab save yín, wọ́n máa lù yín pa. Yorùbá ni yín. Ẹ bá fi 1 million yard rán hijab, kò lè save yín. Kò lè ṣe kí ni mo sọ fún yín, kò lè save yín. Wọ́n fẹ́ pa gbogbo yín tán kí wọ́n gba ilẹ̀ ni. 500 million naira ló ní kí ìyá yìí lọ mú wá. 500 million naira. 500 million naira. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mo ń jẹ́. Ẹ má bínú pé mi gbà call lórí show yìí. Mo sì máa ṣe show tí máa gbà call. Mi ìfẹ́ kí show eléyìí gùn ni, kó lè bá ṣe ẹ̀ káàkiri. Kó lè bá débi tó yẹ kó dé. Kó lè mọ tá ń face, kí international law lè mọ tá ń face. The international law, please share this video. Let the international law, let them see what we are facing in KWARA State. Kọ́ nǹkan tá ń face. Wípé governor lọ́rin, ó lè gbà kí wọ́n lùyàn pa tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. See you on my next show. Thank you and bye for now. Bless Yorùbáwùyí. Me say no to one Nigerian. The country of kidnappers, full of the S-men, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with your nation. I said no going back. I said no staying back, no going back, no nation. Where we stand, where we stand. Fidi bati banje, Tony di lo madam. Daddy, $20 million nílò wá. Níbo la ti bẹ̀rẹ̀ $20 million? Lọ́dọ̀ yẹn ni máa sùn lọ́rùn o. Wọ́n náà máa pa lọ́la tó àbá tí rí $20 million tẹ́lẹ̀. Wọ́n náà máa pa lọ́la o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó.
Mama, baby, come any coco. Bamu, ni moyo. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kọ̀ọ̀kan wo lè gẹ́ ní tákàn ẹ̀ lọ́la. Àwa ò ṣerú ẹni kankan mọ́ o. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbó. Yorùbá nation ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun àìbá ń fọ̀. Àsìkò ti gbó. Yorùbá nation ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti gbó. Tí ní bá ti ra ẹ̀jẹ̀ tó ní ìlú mẹ́tẹ̀ ọ̀. Ibi tẹ́ bá wà dé, adé ti tẹ̀ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Òbí ti jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ.